káròyìn nǹkan kò tó ká débẹ̀ ká sì bá a bẹ́ẹ̀. ẹnu ya Àlàbá sí gbogbo ohun tí ó fojú rí ní Ilé Ifẹ̀. ẹni tí ó jẹ́ pé kò kúrò lóko tààrà rí. ó fẹ́rẹ̀ má ju ẹ̀ẹ̀mẹ́ta tí ó dé ìlú Ọ̀yọ́ rí. bí aláìsí dé Ìbàdàn náà rí ni, nítorí ọjọ́ kẹrin ló kúrò níbẹ̀. ọgbà yunifásítì Ifẹ̀ wù ú púpọ̀, ó sì gbádùn àyíká ilé ọ̀gá rẹ̀. ẹ̀rín àti ọ̀yàyà ni ìyàwó ọ̀gá rẹ̀ fi gbà á sínú ilé. àwọn ọmọ wọn méjèèjì náà sì yọ̀ mọ́ Àlàbá nígbà tí wọ́n rí i. Bímpé, dádì wa ti bá wa mú ọmọ ọ̀dọ̀ bọ̀ láti Ìbàdàn. Òun dà, mọ́mì, dádì ti dé, wọ́n bá wa mú ọmọ ọ̀dọ̀ bọ̀. ẹ sì lọ pàdé wọn. wò ó Pọ̀jù lọ gba àpò lọ́wọ́ dádì. ẹ káàbọ̀ o, ó mà sì yá yín o. ọpẹ́lọpẹ́ bàbá Adé ni, ó ti bá mi mú ọmọ náà sọ́dọ̀ láti ìjẹrin ni. ọ̀dọ̀ rẹ̀ ni mo bá a. ó ti ṣètò gbogbo rẹ̀ sílẹ̀. ìgbà tí èmi sì ní ìpàdé kan níhìn nírọ̀lẹ́, n kò wulẹ̀ máa dúró lọ́hùn mọ́, tààrà ni mò ń bọ̀. borí bá pẹ́ nílẹ̀ ìdire náà ni. ǹjẹ́ èyí kò sì sàn ju èyí tígẹ́tígẹ́ tìjọ́sí yẹn lọ, tí a ń rọ́jú jẹ̀kọ ọ̀bùn tí ọ̀bùn tún ń pọ́nkọ rẹ̀ kéré. aṣáàdúpẹ́ ná, orúkọ tìrẹ ti jẹ́ ojàre ọmọ. Àlàbá ni mà. káàbọ̀ Àlàbá, máa fojú sí iṣẹ́ tí a bá fún ọ ṣe o, ṣó o gbọ́, torí ọmọ dáadáa làwa ń wá o. mo gbọ́ mà. ṣé o mọ Ifẹ̀ dáadáa? n ò dé yìí rí rárá mà. kò délẹ̀ yìí rí nìyẹn, kò burú o, ó máa mọ gbogbo rẹ̀ bó bá yá. ó yá ká máa kó ẹrù yòókù wọlé. bó bá pẹ́ tí ènìyàn ti ń dabì, obì gbọ́dọ̀ yàn ni. àti màmá o, àti bàbá, àti Bímpé, àti Pọ̀jù, àti Àlàbá náà ni wọ́n jọ ń kó ẹrù sọ̀kalẹ̀ nínú mọ́tò. ó ya Àlàbá lẹ́nu pé wọn kò dá òun nìkan dá iṣẹ́ náà. tayọ̀tayọ̀ ni ó sì fi ń gbé àwọn tí ó rí i pé ó wúwo ju àwọn yòókù lọ. ilẹ̀ gbígbá, aṣọ fífọ̀, ká máa bá ìyàwó ọ̀gá lọ sọ́jà, ká máa bá a ru ẹrù láti ọjà sínú mọ́tò, ká roko àyíká ilé, káwọn òdòdó lómi. iṣẹ́ Àlàbá kò jù báwọn yìí náà lọ. bí ẹni tí kò ṣe iṣẹ́ kankan ni ó rí lójú rẹ̀. ẹni tí ti ilé ìwé dé ní ìmìnì, tí tún kọrí sóko láti roko tàbí láti ṣẹ́gi ìdáná, tí yóò tún padà délé lọ pọnmi lódò, tí yóò gbálẹ̀, tí yóò fọṣọ. ayé jíjẹ gan ní ti Ilé Ifẹ̀ yìí jẹ́ fún un. ààyè gba Àlàbá tó bẹ́ẹ̀ tí ènìyàn kò fi dá a mọ̀ yàtọ̀ sí àwọn ọmọ ọ̀gá rẹ̀. bí ó ti jẹ́ pé òun ni ó dàgbà ju àwọn yòókù lọ, bí ẹ̀gbọ́n wọn ni wọ́n ń fi í ṣe. ṣé bí ààyè bá gba àlejò, a máa bá wọn pínran ọmọ ilé, àtẹrú àti wọ̀fà. kò sí èyí tí kì í bú alájọbí bí wọ́n bá ti jẹ́ kí ó gbàgbé pé àlejò ni òun. à ń lọ sóde o Àlàbá, tọ́jú àwọn àbúrò rẹ o. mo gbọ́ mà. bí àkókò oúnjẹ bá tó, bu ti oníkálukú fún o. má jẹ́ kí wọ́n máa ta fèlèfèlè kiri inú ọgbà o. bí ẹ bá jẹun tán, ẹ jọ ṣẹ́ ẹ̀gúsí tó wà nínú igbá orí àpótí. ó yá dádì. Àlàbá rẹ́rìn sínú pé dádì ni màmá tún pe bàbá. ó rántí bí wọ́n ti sọ ní Ọ̀yọ́ pé aláṣejù ní í pe ọkọ ní bàbá. ó mọ̀ pé àṣà yìí wọ́pọ̀ ní yunifásítì, nítorí náà ó gbà pé àṣà ọ̀làjú ni. ṣùgbọ́n bàbá màmá ni òun wí ní tirẹ̀, kì í sọ pé dádì tàbí mọ́mì. Pọ̀jù àti Bímpé a sì fi rẹ́rìn-ín, wọ́n á pè é ní ará oko. Àlàbá ní ń kó àwọn ọmọ ọ̀gá rẹ̀ jẹ kiri. ètò yìí kò sì bu ẹnikẹ́ni nírú títí àárọ̀ ọjọ́ kan báyìí. ọjọ́ burúkú, èṣù gbomi mu.
àwọn ọ̀gá rẹ̀ jáde lọ sóde Àlàbá sì ń gbálẹ̀ ẹ̀yìnkùlé lọ́wọ́. Ó gbá a tán ó wọnú ilé lọ láti mú nǹkan tí yóò fi kólẹ̀. Ọ̀rọ̀ tí ó ń gbọ́ lẹ́nu pọ̀ jù àti Bímpé yà á lẹ́nu púpọ̀. Bímpé pòṣé láti inú yàrá ó ń fi ìgbónára sọ̀rọ̀. Ìwọ ò mọ̀ ọ́ sí o jàre, fi mí sílẹ̀ bó o bá mọ̀ ọ́ sí. Èmi ò sí ní tèmi. Kí ni Pọ̀jù kò fẹ́ ṣí? Àlàbá fura pé wọ́n ń ṣe kinní kan tí kò dára, bóyá ni wọn kò tilẹ̀ máa kọjá ààyè wọn. Ǹjẹ́ kò yẹ kí òun lọ wò wọ́n? Bẹ́ẹ̀ sì ni inú yàrá àwọn ọ̀gá òun ni wọ́n wà. Òun kò láṣẹ àti wọ yàrá yìí bí kì í bá ṣe pé wọ́n pe òun wọ̀ ọ́. Láti ọjọ́ tí òun ti dé, ẹ̀ẹ̀kan ṣoṣo ni òun wọ yàrá náà rí. Màmá fúnra rẹ̀ ní gbà pẹ̀lú. Bí òun tilẹ̀ lè wọlé kí òun sì rí i pé ohun tí wọ́n ń ṣe kò dára, kí ni òun lè ṣe rí? Ẹnu ẹrú kò kúkú gba èébú ọmọ. Àkàṣe òun ni wọ́n kó àwọn ọmọ yìí lé lọ́wọ́ lẹ́ẹ̀kan kí wọ́n tó jáde lọ. Nítorí náà pípè ni òun ó kúkú pè wọ́n jáde nínú yàrá. Bímpé Bímpé jáde sóde láti inú yàrá. Pọ̀jù náà sì tẹ̀lé e. Bímpé dúró lọ́dọ̀ Àlàbá tó ń pè é, ṣùgbọ́n Pọ̀jù kọjá lára wọn lọ sí ẹ̀yìnkùlé. Bímpé, èwo lẹ ń rí ṣe nínú yàrá? Má dàá Pọ̀jù lóhùn o jàre. Mo ní kó jẹ́ ká ṣí àpótí dádì, kò sì mọ̀ ọ́ ṣí. Kí ni ìwọ fẹ́ mú níbẹ̀? Ṣé ìwọ ó bá mi ṣí i? Èmi ò mọ àpótí dádì, mo ti ṣe lè mọ̀ ọ́ ṣí. Irọ́ ló ń pa. Irú àpótí wo ni ìwọ kò ní lè ṣí bí o ti dàgbà tó yìí? Ṣé ẹ̀yin kì í ṣe sáyẹ́ǹsì ní ilé ìwé yín ni? Wọn ò kọ́ wa ní àpótí ṣíṣí ní ilé ìwé tiwa o. Wọ́n kọ́ àwa, mo ti gbàgbé ni. Àǹtí kọ́ wa bí wọ́n ti ń ṣí oríṣiríṣi àgádágodo. Bí o bá ní nǹkan tí o fẹ́ mú níbẹ̀. Kì í ṣe pé mo fẹ́ mú nǹkan níbẹ̀. Àní ká ṣí bí àwọn olè ti ń ṣí àpótí alápótí. Pọ̀jù òsì mọ̀ ọ́ ṣí. Èmi náà sì ti gbàgbé. Báwo ni wọ́n ti kọ́ yín pé o lè ṣí àpótí? Bímpé kò dáhùn. Ó pẹ̀yìn dà. Ó kọrí sí ọ̀nà yàrá. Ó wọlé. Bí ó ti wọlé ni ó bẹ̀rẹ̀ sí í pe Àlàbá. Àlàbá. Kí ni? A ní o máa bọ̀. Èmi ò gbọ́dọ̀ wọ yàrá nígbà tí màmá ò sí nílé o. Máa bọ̀ ṣé ẹ̀mí ní sọ fún wọn. Bí àwọn bàbá náà bá mi níbẹ̀, wọ́n ò ná mi o. Á pẹ́ kí wọ́n tó dé. Òde ni wọ́n lọ. Máa bọ̀. Ọkàn Àlàbá ń jẹ́ ẹlẹ́rìí pé kò yẹ kí òun wọlé lọ bá Bímpé nínú yàrá àwọn ọ̀gá òun. Ṣùgbọ́n àfin tó ń kọ́ kì í ṣe pé òun náà kò ti máa gbọ́ finrinfinrin nípa bí àwọn olè ti fọ́lé. Ṣùgbọ́n kò mọ̀ bí ènìyàn ṣe lè ṣí àgádágodo láì rí kọ́kọ́rọ́. Ó sì ń fẹ́ mọ̀.